Acts chapter 1 verse 11. Ẹ jẹ́ n sáré fi nǹkan kan yín bẹ̀. Book of Acts chapter 1. Ó ń bọ̀ wá padà o. Ó ń bọ̀ wá. Olódodo ní ń bọ̀ wá. Acts chapter 1 verse 11. Bíbélì wípé tí wọ́n sì wípé ẹ̀yin ará Galilee. Yes. Okay, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti 10. Bí wọ́n sì ti ń tẹjúmọ́ ọ̀run bí ó ti ń rí òkè, kíyèsí àwọn ọkùnrin méjì aláṣọ àlà dúró létí ọ̀dọ̀ wọn, tí wọ́n sì wípé ẹ̀yin ará Galilee, èṣe tí ẹ fi ń dúró tí ẹ fi ń wo òkè ọ̀run? Jésù náà yìí tí a gbà sókè ọ̀run kúrò lọ́wọ́ yín yóò padà bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ó ti rí ọ̀run tí ẹ rí tí ó ń lọ. Jésù náà tó gòkè lọ sọ́run ó ń padà bọ̀ wá. Mo mọ̀ pé ẹ lè má láìkì wàásù yìí, ẹ lè máa wò pé irú wàásù wo leléyìí tí ó sọ̀rọ̀ owó fún wa, ìwàásù tí ó sọ̀rọ̀ dominion, tí ó sọ̀rọ̀ deliverance, tí ó sọ̀rọ̀ family, tí ó sọ̀rọ̀ entrepreneurship, tí ó sọ̀rọ̀ báwo la ṣe fẹ́ make ẹ̀. Ìwàásù yìí lè má tẹ̀yìn lọ́rùn, èmi náà mọ̀ bẹ́ẹ̀, ó lè má tẹ̀yìn lọ́rùn, but ohun tí wọ́n ní kí n máa sọ fún yín ni mò ń sọ fún yín. Nínú ìjọ tí àwa ti wá, Harvesters of Christ International Church, ìjọ olùkórè òpin ayé, ohun tí a gbé àwa kalẹ̀ fún nìyẹn, láti tàn yín náà kalẹ̀ fún gbogbo ẹni tí ò tí gbọ́ wípé olùràpadà wa ń padà bọ̀ wá. Tàn yín náà kalẹ̀ jákèjádò ayé, olùtùnú ń bọ̀ wá, olùtùnú ń bọ̀ wá, olùtùnú ń bọ̀ wá. Ẹ sà, ó ń bọ̀ wá, kò sì ní pẹ́ dé. Bẹ́ẹ̀ tí rí tí ó ń gòkè lọ, eré ni yóò dàbí lójú ẹlòmíì. Bẹ́ẹ̀ tí rí tí ó ń gòkè lọ, bẹ́ẹ̀ ni yóò tún sọ̀kalẹ̀ wá lẹ́ẹ̀kan sí. Ẹ sà, ohun tó sì ń bọ̀ wá ṣe kì í ṣe ń tẹ́rù rárá o. Kò wá gbéyàwó, kò wá mutí, kò wá ṣe fàájì, kò wá láti wá kọ́ rẹ̀ àwọn tí ò ṣe lákòókò gbà tẹ̀ náà, àwọn tí ò ṣe lálákòókò yẹn kọ́ ló ń bọ̀ wá ṣe o. Ẹ sà, bíbọ̀ tí ó ń bọ̀ wá ṣe ìdájọ́ ayé ni. Yóò ṣe ìdájọ́ àwọn ènìyàn ní òtítọ́ ìwà. Òun ni yóò ṣe ààbò fún àwọn ẹni tí a ní lára. Gbogbo àwọn òkú tó ti kú nínú rẹ̀ ni yóò jíǹde. Àwọn ènìyàn gbogbo tó wà láàyè tí wọ́n jẹ́ tiẹ̀ láò pa láradà. Oníkálùkù wa láò fún ní ìyẹ́ láti gòkè rí ọ̀run pẹ̀lú ẹ̀. Ẹ sà, ǹjẹ́ jẹ́ mọ̀ pé bóyá ẹ ti ẹ̀ mọ̀ àbẹ́ mọ̀, ẹ jẹ́ sọ fún yín. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé a ó lọ pàdé olùràpadà wa ní ojú òfurufú láìpẹ́ yìí. Sà, nǹkan kan wà tí wọ́n ń pè ní rapture. A ó pa wá láradà. A ó gbé ara kíkú yìí, àwọn bọ́dì burúkú yìí, a bọ́ọ̀lẹ̀. So ẹ̀mí olúwa nínú wa yóò dìde. A ó fún wa ní ẹ̀yà ara míì, a ó fún wa ní ẹ̀dá míì. A ó gòkè lọ sí ọ̀run láti lọ pàdé olùràpadà wa. A ó lọ pàdé ẹ̀. Sà, èmi àti yín láwùjọ lo ọdún 3 àtààbọ̀ ní ojú òfurufú pẹ̀lú ẹ̀. Yes. A ó jọ jókòó níbi àsè ọ̀dọ́ àgùntàn ní ojú òfurufú, èmi àti yín. That is why tó jẹ́ kí n máa sọ fún yín pé ẹ sà, bí ayé àkókò yìí ò bá ti ẹ̀ dùn, ayé kan ń bẹ tó dáa jù báyìí lọ. Bí ìjọba àkókò yìí ò bá ti ẹ̀ rántí yín, ìjọba kan ń bẹ tí a ti pèsè sílẹ̀ ní ọ̀run, tó jẹ́ pé Jésù Olúwa nìkan náà ni yóò jẹ́ alákòóso ẹ̀, tó sì yẹ kẹ́ ẹ wà ń bẹ̀. Mọ́mì, ó yẹ kẹ́ ẹ wà ń bẹ̀. Dádì, ó yẹ kẹ́ ẹ wà ń bẹ̀. Ọ̀rọ̀ tẹ́mi ń bá yín sọ yìí, kókó ọ̀rọ̀ ni o. Mo dẹ̀ fẹ́ jẹ́ kí ẹ ṣiṣẹ́ lé lórí látòní lọ. Ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kó tàn yín pé Jésù ò ní padà wá o. Ẹnìkan ní pásítọ̀, wọ́n ti sọ fún wa náà pé ń bọ̀ kán tó bí àwọn dádì wa. Ó lè má wà nígbà yẹn, ṣùgbọ́n yóò wà ní àkókò tiwa yìí. Mo ti sọ fún yín lọ́nà dispensation of time wípé Olúwa Ọlọ́run ti pín Ọlọ́run elétò ni, ó ti pín àwọn àkókò àti ìgbà rẹ̀ bó ṣe fẹ́ ṣe gbogbo nǹkan ẹ̀. Látìgbà ayé àti ìgbà ìwá, òun ló ti ń sọ tí yóò ṣe nígbà tí yóò bá jẹ́ òpin ayé. Sà, nínú dispensation of time, àkókò òpin la wà yìí. Ẹnu kàlẹ́ndà Olódùmarè, àkókò òpin la wà yìí. Àtijọ́ kà nínú Matthew chapter 24, àwọn nǹkan tí ó ṣe àmì wíwá rẹ̀ àti ti òpin ayé. Ẹ sà, ẹ bá mi sọ eléyìí tí ò tí ì ṣẹlẹ̀ nínú gbogbo tí Bíbélì sọ yìí. Torí láìpẹ́ yìí, ọkọ ìyàwó yóò yọ ní àwọsánmọ̀. Ẹ sà, bó ti wá nígbà alákọ̀ọ́kọ́ kọ́ ló ń padà bọ̀ lẹ́lẹ́kejì. Rárá, ó wá bí onísùúrù nígbà àkọ́kọ́. Bíbọ̀ rẹ̀ lẹ́lẹ́kejì kò ní ní sùúrù o. Ìyẹn nìkan lẹ̀rù ń bà mí lé lórí. Yóò wá pẹ̀lú agbára rẹ̀ láti wá ṣe ìdájọ́ ayé ni. Ó ti rẹ́rìn sí yín nígbà kan. Nígbà tó bá padà dé lẹ́lẹ́kejì, kò wá bá yín rẹ́rìn. Kò ní kú lórí igi lẹ́ẹ̀kan sí.
àwọn èèyàn kan náà nà á, ẹ̀yin lẹ nà á nígbà tó wá lálàkọ́kọ́, ó ń bọ̀ wá na àwọn tí kò ṣe tiẹ̀ sà. Ó ń bẹ̀ yín nígbà tó wá lálàkọ́kọ́ ni, nígbà ẹlẹ́ẹ̀kejì tí ń bọ̀ yìí ẹ̀yin lẹ ó bẹ̀ẹ́. Ok, torí àkókò wa ẹ jẹ́ n bá yín sọ̀rọ̀ lórí àwọn ìṣẹ̀lẹ̀, the fulfilled sign of second coming, àwọn ìṣẹ̀lẹ̀ àti àmì fún pípadà bọ̀ lẹ́ẹ̀kejì. Gẹ́gẹ́ bá ti kà nínú Matthew chapter 24 verse 5 àti verse 24, ó wí pé many will call themselves Christ. Ọ̀pọ̀lọpọ̀ ni yóò pera rẹ̀ ní Jésù. Wọ́n á sọ fún mi pé Jésù wà ń bí o, Jésù wà ń bí o, Jésù wà ń bí, ẹ máa bọ̀ o. Ẹ̀yin náà ẹ mọ oríṣiríṣi ibi tí wọ́n ti ń pè wá lé ní ká máa bọ̀ wá pàdé Jésù. Bẹ́ẹ̀ náà bá débi ẹ rí i pé kò sí Jésù ń bẹ̀, ọgbọ́n àti jẹni. Òun kálukú ń wọ́gbọ́n àti jẹun kan lọ́gbọ́n ló ń kálukú ń dá. Torí gbogbo ibi tán ní Jésù wà, a ò rí Jésù ń bẹ̀ o. Bíbélì wípé Matthew 24 wípé nígbà tí òpin yẹn bá dé, wọ́n máa pè yín káàkiri ni, ẹ máa bọ̀ Jésù wà ń bí, Jésù wà ń bí, Jésù wà ń bí. Ọ̀pọ̀lọpọ̀ ni yóò tiẹ̀ pè ara rẹ̀ ní Jésù. Lára àwọn àmì wíwá rẹ̀ nìyẹn. Lára àmì kejì tí yóò tún farahàn ṣáájú wíwá rẹ̀, ó la pè ní war and rumour all over the world. War and rumour of war all over the world. Ìró ogun púpọ̀ la ó máa gbọ́. Orílẹ̀-èdè yóò máa lérí ogun síra wọn. Ẹ̀yin náà mọ̀ bí Iraq àti Iran, bí China, bí America àti gbogbo àwọn ìlú yẹn bọ́ ṣe lérí ogun síra wọn. Ẹ̀sà ẹ ti wo ti Nàìjíríà wà nìkan, ìyẹn gbò tó lọ́tọ̀. Àwọn ogun abẹ́lé lóríṣiríṣi, ìlú tí ń dìde sí ìlú, ìletò ń dìde sí ìletò, aláṣẹ ń dìde sí aláṣẹ, àwọn ọmọ ìyá ń dìde sí ara wọn. Ẹ bẹ́ẹ̀ ni pé ìró ogun púpọ̀ la ó gbọ́ káàkiri àti àwọn ìṣẹ̀lẹ̀ ni ó ṣẹlẹ̀ káàkiri. According to Matthew chapter 24 verse 6, àti ń gbòòrò ogun yẹn báyìí. Ẹlẹ́ẹ̀kẹta wípé civil war and nation shall rise against nation and kingdom shall rise against kingdom. According to Matthew 27 verse 7, Matthew 27 verse 7, ìró ogun púpọ̀ yóò wà káàkiri, ogun abẹ́lé, ogun ìlú, ogun ìletò, ó ti ń wà káàkiri. Another one, famine, tá a mọ̀ sí ìyàn. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ó tàn yín, gbogbo ìwà gan mọ̀ wípé ìyàn wà. Ẹ̀sà ọdún 10-15 sẹ́yìn ṣé bí ìlú ìṣe ríre. Ẹnìkan sọ fún mi wípé odidi àpò rice nígbà kan 15 naira làwọn máa ń rà. 15 naira odidi àpò rice. Ẹ lọ sọ́jà kẹwé tí wọ́n ń tà báyìí. Ẹ lọ sọ́jà. What about pestilence? Àjàkálẹ̀ àrùn káàkiri. Àjàkálẹ̀ àrùn káàkiri. Ètùlélẹ̀ tó ń da ayé láàmú lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ti wà nínú ọ̀rọ̀ Olúwa pé yóò ṣẹlẹ̀. Torí pé ara àwọn àmì wíwá rẹ̀ nìyẹn. Ẹ̀yin náà mọ̀ iye thousands of people tó ti gbẹ̀mí mì láàárín oṣù díẹ̀ síra wọn. Between December last year sí àkókò yìí, ẹ mọ̀ iye thousands of people tó ti bá lọ. Ẹnìkan ní bí èèyàn bá ti kú Jésù tèèyàn ti dé nìyẹn. No. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ẹ má dàpọ̀ mọ́ra wọn. Ẹni tó ti kú, ó ti kú tiẹ̀, Jésù tiẹ̀ ò tí ì dé. Ẹ̀ẹ̀kan ṣoṣo ni Jésù yóò dé. Kò ní máa dé fún wa kélekèle. No, ẹ̀ẹ̀kan ṣoṣo ni yóò dé. Bíbélì pé olórí àwọn áńgẹ́lì yóò fún ìpè ní ọ̀run. Tó bá ti fún ìpè, ohun tó máa kọ́kọ́ ṣẹlẹ̀ ni pé gbogbo àwọn òkú tó ti kú nínú Kristi, gbogbo wọn ni wọ́n ò jí dìde. Gbogbo àwọn bàbá tẹ́ ẹ ti gbé lọ sí cemetery tẹ́ ẹ ti tẹ́ bẹ̀, tẹ́ ẹ kọrin fún àti gbé bàbá relé, àtẹ̀yìn tó délé àtẹ̀yìn tí ò délé, ọjọ́ náà la ó mọ̀. Torí àwọn òkú, kìkì àwọn òkú tó kú nínú Kristi ni wọ́n yóò kọ́kọ́ jí dìde náà. Wọ́n ó dìde, a ó pa wọ́n lára dà. Wọ́n ó dìde, a ó fún wọn ní àgọ́ ara míì. Wọ́n ó gòkè rí ọ̀run láti lọ pàdé ọkọ ìyàwó. Lẹ́yìn náà ni a ó tó wá gba àwa tí a wà láàyè sókè pẹ̀lú ẹ̀. Yes, a ó pa wá lára dà, àwa náà yóò gòkè, a ó lọ máa bá ìjọba ní ìjọba rẹ̀. Sà, lẹ́yìn ìgbà tí wọ́n bá ti gbà wá sókè yìí tán, tí a ti lọ sí ojú òfurufú pẹ̀lú ọkọ ìyàwó, ìṣẹ̀lẹ̀ kan yóò ṣẹlẹ̀ ní ayé. Ẹ má jẹ́ n gbàgbé, ẹ jẹ́ n fa àkókò yìí sọ fún yín. Ọkùnrin kan wà tí wọ́n ó tú sílẹ̀, yóò dé ayé ní ọjọ́ náà. Wọ́n ń pe orúkọ rẹ̀ ní aṣòdì sí Kristi. Ọkùnrin aláìṣòótọ́, ọmọ ọ̀run àpáàdì. Ọkùnrin tí yóò dààmú ayé ní odidi ọdún 3 àti ààbọ̀. Ẹni tí yóò fòró àwọn àyànfẹ́, ẹni tí yóò fi ojú wọn rí màbo ní odidi ọdún 3 àtààbọ̀. Sà,
lẹ́yìn ìgbà tó bá ṣe tiẹ̀ tán ní 3.5 years ni Lúsíférì gangan yóò tó wá bẹ̀rẹ̀ iṣẹ́. òun náà ó ṣiṣẹ́ tiẹ̀ ní ọdún 3 àtààbọ̀, ó jẹ́ ọdún 7. Ẹni tí ò bá bá Jésù lọ ní ẹ̀kan ṣoṣo tí ń bọ̀ wáyé, odidi ọdún 7 la ó fi pọ́n lójú, kò sì ní sí ikú mọ́. Wo àgọ́ ara rẹ ló fi gba ara rẹ là, ẹ̀mí rẹ nìkan ló fi gba ara rẹ, because àwọn onímọ̀ ìjìnlẹ̀ sọ fún wa wípé ẹni tí ń bọ̀ wá ni, aṣọ̀dì sí Kristi tí ń bọ̀ wá ni, yóò jẹ́ olùṣàkóso ayé. Òun ni yóò máa ṣe ìṣàkóso ayé àti gbogbo ẹni tí ń gbé nínú rẹ̀. Owó tó bá recommend lẹ́ẹ̀mọ̀ nọ́ngbà náà, èmi ò ní síbẹ̀. Ohun tó bá fẹ́ lẹ́ẹ̀mọ̀ ṣe lákòókò gbà náà. Ó fẹ́ wọn ò ní kó gba àmì rẹ̀ sí orí rẹ̀ tàbí sí apá rẹ̀ tàbí sí ẹ̀yìn rẹ̀, because láì ní àmì ẹ̀ ò ní lè ṣe nǹkan kan. Bẹ́ẹ̀ sì pé gbogbo ẹnikẹ́ni tó bá ní àmì ẹranko yìí ní ara kò ní déjọba Ọlọ́run. So wàhálà ń bọ̀ wá sí ayé kìkì wípé kí èmi àti yín ká bá Jésù Olúwa jọba ní ẹ̀kan ṣoṣo tó ń bọ̀ wáyé. Gbogbo atótónu mi látàárọ̀ ni wípé fi ìgbé ayé ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀, kọ̀ sílẹ̀ pátápátá, jẹ́wọ́ Jésù ní Olúwa àti Olùgbàlà, fi ayé rẹ fún, fi àkókò rẹ fún. So kúrò lórí nàláì kọ́ ní ìpadàbọ̀ Jésù. Na true ni o, olùràpadà ń bọ̀ wá, kò sì ní bá ẹnikẹ́ni ṣeré. Olùràpadà ń bọ̀ wá, kì í ṣe bó ti wá nígbà alákọ̀ọ́kọ́ tó wá bá wa ṣeré. Ó ń bọ̀ wá láti ṣe ìdájọ́ ayé ní ilé tó ń bọ̀ wá ẹni. Mo gbàdúrà lórúkọ Olúwa wípé àti èmi àti yín ní ìjọba Ọlọ́run, Olúwa yóò kà wá yẹ. Màá dúró níbí báyìí náà tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀. Every Sunday ní telecast wa yìí. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, màá máa continue pẹ̀lú part 2 ohun tí mo pè ní the sign of the end time, tàbí kí n pè ní for how long will the end be. Ó pé nǹkan wọ̀nyí yóò ti pẹ́ tó, bọ́ lákòókò yìí ẹ jọ̀ọ́, Ọlọ́run sọ fún mi pé kí n sọ fún yín bí ẹ ti ń wò mí. Mo mọ̀ pé ẹ̀rù ti ń bà yín, mo mọ̀ pé ẹ̀yin náà ò ní fẹ́ witness ìparun tí ń bọ̀ wá bá yìí. Mo mọ̀ pé ẹ̀rù rí gbé, that is why tí mo fẹ́ kí mi àti yín jọ gbàdúrà. Bọ̀ ká tó jọ gbàdúrà, ọ̀nkú ẹ nílò láti fi ayé yín fún Kristi. Sir, on a more serious note, ẹ nílò láti fi ayé yín fún Kristi. Ẹ nílò láti jọ̀wọ́ gbogbo ohun tí ẹ jẹ́, kẹ́ jọ̀wọ́ ẹ̀ sílẹ̀ fún. Ẹ nílò láti gbàgbé ìgbé ayé yín àná. Mélòó pé gbogbo ẹni tí ń bẹ nínú Kristi wọ́n ti di ẹ̀dá titun. Kì í ṣe ohun àtijọ́ ti kọjá lọ, wọ́n dẹ̀ ti di titun. Kò sí ẹnikẹ́ni tó lè dá ògbólógbòó ọtí sínú ìgò tuntun. No, kò ṣeé ṣe bẹ́ẹ̀. So bí wàá bá Jésù lọ ní ìgbà ìpadàbọ̀ rẹ̀ lẹ́ẹ̀kejì, o nílò láti ya ara rẹ sọ́tọ̀ pátápátá, rẹ́dì láti gbé ìgbé ayé tuntun pẹ̀lú Kristi, rẹ́dì láti fi ayé rẹ fún pátápátá. Olórin kan wípé mo fàyè ti fẹ́ mi fún ọ̀dọ́ àgùntàn tó kú fún mi, jẹ́ kí n lè jẹ́ olóòtítọ́ Jésù Ọlọ́run mi. Gbogbo ẹni tó wò mí ní àkókò yìí, bóyá ò ń gbọ́ mi, ó tí ì mọ̀ Jésù, ó kàn ń gbọ́rọ̀ ẹ̀ ni, ó tí ì fi ayé rẹ fún. Ó sì ní àwọn ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀ àti àwọn ìgbé ayé ìkọ̀kọ̀ tí ò ń gbé. Wọ́n ní kí n sọ fún ọ lónìí wípé ó nílò láti fi ayé rẹ fún Kristi. Ó nílò láti jẹ́wọ́ rẹ̀ bí Olúwa àti Olùgbàlà rẹ. Ó nílò láti sọ̀rẹ́ńdà gbogbo tó tá tiẹ̀ fún. Bó bá tí wàá mọ̀, àkókò rèé fún ọ láti mọ̀. Bó bá ṣetán láti fi ayé rẹ fún, kàn máa wí tẹ̀lé mi. Jésù Olúwa, mo mọ̀ pé ìwọ ni ọmọ Ọlọ́run. Mo mọ̀ pé o wá kú fún mi lórí igi ní Calvary. Mo ṣetán láti fi ìgbé ayé ẹ̀ṣẹ̀ mi sílẹ̀. Gbà mí ní òní kí n di tiẹ̀ títí láéláé. Mo jẹ́wọ́ rẹ gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà mi. Mo ṣetán láti máa tẹ̀lé ọ àti láti fi ìgbé ayé àná mi sílẹ̀. Kí Ọlọ́run kí ó ràn mí lọ́wọ́. Bí o ti jẹ́wọ́ rẹ̀, bí o ti fi ẹnu jẹ́wọ́ rẹ̀ lónìí, mo mọ̀ pé Ọlọ́run ti ṣetán láti gbà ọ́ àti láti sọ ọ́ di ọmọ. Mo dẹ̀ gbàdúrà fún lórúkọ Jésù Olúwa wípé nígbàkigbà tí ọkọ ìyàwó yóò farahàn ní àwọ̀ sánmọ̀ láti mú àwọn àyànfẹ́ rẹ̀ lọ, àti èmi àti yín lórúkọ Jésù a ó jẹ́ alábàápín nínú ìrìn àjò náà. Ní ọ̀sẹ̀ tó ń bọ̀ lórí màá sọ̀rọ̀ lórí ìwé Ezekiel chapter 37,
egungun gbígbẹ yóò yè. Yes, ó ní ṣe pẹ̀lú ìpadàbọ̀ Jésù. Èmi àti àjọ máa yẹ history wò, àjọ fẹ́ yẹ ìtàn wò. Ṣé ìgbà ìpadàbọ̀ náà ṣó ti súnmọ́ etílé? Ṣé ìgbà ìpadàbọ̀ ọkọ ìyàwó ni ṣó ti súnmọ́ etílé? Mo fi ilé Olúwa lọ́wọ́ lónìí, yóò máa wà pẹ̀lú ayé yín, yóò wà pẹ̀lú ilé yín, yóò wà pẹ̀lú ọkàn yín. Ohun rere gbogbo tó jẹ́ ti yín lọ́lọ́run yóò ṣe ní àṣepé. Ìrànlọ́wọ́ Olúwa yóò dìde fún ọkàn yín. Bí ẹ ti fẹnu yín jẹ́wọ́ Jésù Olúwa lónìí, ẹ ò ní padà sẹ́yìn. Ọlọ́run yóò bá mi ràn yín lọ́wọ́. Ẹ lè fi ayé yín àti ìgbà yín fún. Ọlọ́run yóò ṣe amọ̀nà yín títí di ọjọ́ dídé Jésù. Ẹ ò ní yẹsẹ̀. A ó mú yín dúró nínú Kristi Olúwa, kí Ọlọ́run kí ó ràn wá lọ́wọ́. Amen. Bẹ́ẹ̀ bá fẹ́ mọ̀ sí nípa ìwàásù yìí, àwọn numbers wa ló ń lọ ní abẹ́lẹ̀ nínú telecast tí ẹ wò yìí. Ẹ pè àwọn numbers yẹn, a ó tó bá yín sọ̀rọ̀ Jésù Olúwa sí, kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́. I love you. The Lord will be with you in the name of Jesus.